deri bi gbe ni lo po odun mewa o Allahin de ni lo po odun mewa tagbaje lo la bari ayin de fi wa sile lo gbogbo oni fuji pa atapata gbogbo lolufe ayin de o le sikiru agbaje lo la anile ni lo leni lo po odun mewa se leni o lo po odun mewa tagbaje lo la fi wa sile lo ayinde ade gumo ogun ke ajigberin labo oyan de nderi bi eni eko oyan gambari bi eni ni akara ayinde mo fomo saro alamuda le o to ogun pin ogun jo ogun jo pin dada o oma da keja bi su layeye bari rele o ayinde ade o oma da keja bi yesu oma salawudin mi o omo ode si fawu mi bari orun re iwaju to doju ko olon je ko da keyin to fi sile mo baje fun gbogbo egbe oni fuji patapata eyin to fi sile oni baje o fun gbogbo awon omo agbaje lola barista mi lati bi to ti bere debi to pin si ayin de ade mi o agbaje lola baba wa calling ti ayin la general baba lati ka professor won se lede leyin agbaje lola mi si ikiro mi o iwaju to doju ko ani ko lon je ko da keyin to fi sile mo baje lola olohun oba o pe odun mewa leni ti baba wa late dr sikiru ayinde barista oludasile fuji ti won jade laye gbogbo awa elere fuji kaakiri agbaye awa n daro leyin eni re to lo wipe kolon ba wa gba bo won ko te won safefe rere kiti gbogbo awa to ku na omo ti iya bayi o abe olohun ambe olohun alawura ko forijin baba pasise won re ambe olohun o amo nbe olohun alawura ko forijin baba gbogbo awon omo agbaje lola latori rasaki mi to je arole agbaje to fi dori marufu mi o dori honorable samusin to fi dori gbogbo awon omo ayinde barista mi o gbogbo yin eni ku ni rewe o ere gbogbo di 9 of february lojo bi barista o gbogbo egbe oni fuji patapata awa na asima seye fun baba wa barista o barusa ti o ebi ni sa obe obe commander mi o e de ku lede leyin eni re to lo godfather ayinde barista ni nigba to nbe laye o doctor barista mi omo agbaje lola ayinde ade o omo agbaje salawu layeye nile adakeja nibadan o bari wonder mi orun eri odi gbere o odarin nako ayinde oga mo lodi gbere o odarin nako baba fuji alodi gbere o odarin nako emi rashidi ayinde nse lede leyin e o mo lodi gbere o odarin nako gbogbo egbe oni fuji patapata nse lede leyin e o ayinde omo agbaje lola omo salawu layeye omo adakeja wipe o di gbere o odarin nako o tun doju ala ka to rira ka to so dukan ra wa tori pe o ku sadu afaraye wipe kaye o ye wa ko orun ko ya won kawa na to pada dabi won kawa na to pada dabi won
kawa na to pa dada bi won o kawa na to pa dada bi won hayinde mere nge adiri bigbe tori pe ni lo podun mewa o ti ba rusa ati to jade laye 16th of December ojo na ribiana o agbaje dede egbo baba gbogbo wa nse lede leyin eni re to lo gbogbo ni fuji ni leyi o a nse lede leyin eni re to lo barusa ati mi agbaje lola papa general colinton mi baba latika eni to ku fun wa ni baba o ninu ile o ni fuji patapata o nse lede leyin eni re to lo agbaje lola mi bari ina le mota le ase tu fi ru na mini fa ina o mo la ki kun daju daju ikuta wo mi ni yan sa fun o nto nbo wa pade yin ni eyan mi alodi gbere o darin na ko bari agba mo lodi gbere o darin na ko baba bari ti de baba bari soki alodi gbere o darin na ko o tun doju ala ka to rira ka to foju kanra wa.